Dami, owo mi da. So, o je mi lowo, o wa pe gba wo. Emi ko mo lowo, egbe ni ATM o, sise ni mo fe ba won lo kini ATM. Egbon owo yin de ni ba ngba, e ko wo yin. Mo je lowo lati jo di, o de ro pe mo lowo lowo, egbon ko wo ti. Be mi. O gba ni owo mi da. Awon na lowo emi ko mo lowo. Eyin le lowo. Ede mi mo lowo. Be sa. Mo ti ba pe mo ti fi ATM mi si ani kini ko si wahala. Owo mi da. Emi ko mo lowo egbon emi. Bo owo to je mi da. Mo ma fun e ti ma ti lowo. Egbon. Ni lo sele. Egbon. Se owo mi ni. Mi te need ATM mi mo mo ni. Owo todo mi ni. Se ba gbo to lowo mi ni. Egbon. Emi mo lowo na mo emi need ATM mi mo. Ko to won ti lo de. Se mo lowo. Egbon. Oruko e ko lele. Oruko mo ni. O ma ti mo wo e lo. Owo mi ko. Wey se ni. Se mi owo mi ko ni.